ògbógi ògbógi tí ń súná kankankan ọmọ mo fìràn mo jàre ọ̀rọ̀ nílé ọba èmi jàre ọ̀rọ̀ wá tilẹ̀ yọ nínú ilé àwọn bàbá rẹ̀ ni èrò jẹ́wọ́ títà mo tà tán wọn àwí wọn ní sísan ló san pẹ́pẹ́ láṣọ wọn lóde ògbó ẹ̀gọ́ tí omi láṣọ táwọn jẹ̀ṣà èyí ò bá ti rí lọ́jà ní òrà wá fún mi kí ìróhùn jó bẹ̀bẹ̀ kúrú dúró lóye nínú ilé àwọn bàbá rẹ̀ ni àrìn pé ẹ̀rí ooo ẹ̀rí nìyàn ò gbọ́dọ̀ mu bẹ́ẹ̀ ni èjì wọn nìyàn ò gbọ́dọ̀ bu ẹsẹ̀ tẹ̀ǹtẹ̀rẹ̀gún nìyàn ò gbọ́dọ̀ já lọ́mọ lọ́wọ́ ṣeré bọ́ọ̀lù kó sórí rẹ̀ ò gbọ́ o bọ́ọ̀lù àgè.